Lórí ètò Ọmọ Oòduà lónìí, a ní àlejò pàtàkì láti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ nípa báwo nìkan ṣe ń lọ sí ní àdúgbò lọ́hùn-ún yẹn. Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkan báyìí tí ń gbọ́ pọ̀nbẹ, ṣùgbọ́n a fẹ́ sọ nípa ọ̀rọ̀ ti Edo State election tí ó ṣẹ̀ṣẹ̀ kọjá láìpẹ́ yìí la fẹ́ sọ nípa ẹ̀ lónìí lórí ètò yìí. Bí ẹ ṣe ń wo ojú ìwòran yẹn rí i pé àlejò wa ti wà ní ìkàlẹ̀. Ẹ jọ̀ọ́ àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà o. Mo fẹ́ kí ẹ dárúkọ yín fún àwọn tí ó ń wò wá. Orúkọ mi ni Barrister Olúmídé Àtìbà. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ lórí ọ̀rọ̀ Edo State yìí, election ṣẹ̀ṣẹ̀ parí níbẹ̀ yẹn ni, torí pé mi ò fẹ́ kí a pẹ́ lórí bóyá à ń ṣe awuyewuye. Mo fẹ́ kí ẹ bá wa sọ nípa nǹkan tí ẹ rí sọ sí ọ̀rọ̀ election Edo State tó kọjá yìí láìpẹ́ yìí. Well, we thank God pé election yẹn wọ́n ti ṣe contrary to the impression tí àwọn èèyàn ní pé bóyá violence máa wà. Thankfully enough and to the glory of God, kò sí violence. Wọ́n ṣe election yẹn peacefully. INEC dẹ̀ ti declare result. And the general impression tí àwọn èèyàn ní ni pé election náà wà free and fair, especially àwọn èèyàn tó wá láti Edo State. Wọ́n believe pé ìbò wọn count, pé nǹkan tó ń fẹ́ ló ṣẹlẹ̀. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, governor elect ti emerge. So what we can just advise ni pé tó bá ti rí bẹ́ẹ̀, yàtọ̀ sí pé bóyá tí technical issues bá wà bí àwọn nǹkan tí àwọn èèyàn tún ń sọ nísìnyí, then ìmọ̀ràn tèmi máa ní fún àwọn tí wọ́n win this time around ni pé okay, kán ní sùúrù fún another 4 years so that democracy á lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní Nàìjíríà. Kó má di pé gbogbo ìgbà la máa ń lọ sí court tàbí tá a máa jà gidijagan, tá a máa lo agbára wa lórí nǹkan tí ò yẹ kó fàjà lọ títí. Kí ló dé tí APC tó lose election yẹn? Well, ṣe mọ̀ pé èmi kàn máa sọ bí èmi ṣe rí ni as a political analyst. Bẹ́ẹ̀ni. Nǹkan tí èmi fi pé ó jẹ́ kí APC lose election yẹn. Púpọ̀ nú àwọn èèyàn sọ pé torí Comrade Adams Oshiomhole, former governor of Edo State and former national chairman of APC, wípé òun ló fà á tí APC fi lose election yẹn. Ṣùgbọ́n èmi ò rí bẹ́ẹ̀. Ẹ ṣáà wò. Èmi rí as well, ó possible pé kó jẹ́ pé àwọn èèyàn ọ̀rọ̀ godfather tí PDP fi ń ṣe campaign ó lè contribute a little bit sí ọ̀rọ̀ yẹn, because gbogbo everybody náà ló ní godfather. Bí àwọn èèyàn ṣe ń sọ ń sìn, wọ́n sọ pé governor Wike ni new godfather Obaseki ń sìn. So nation Nigerian politics for now ó allow godfatherism. So but nǹkan tẹ́mi fi pé APC ṣe lose ni pé there are a lot àwọn factors bíi méjì bíi mẹ́ta ni. Number one tí mo rí ni pé sympathy vote, because àwọn èèyàn fi pé wọ́n fẹ́ cheat Obaseki. APC bọ́n ṣe disqualify ẹ̀ tán jẹ́ kó contest the primaries APC yẹn. They see it as if pé wọ́n cheat ẹ̀ out of APC primary, so wọ́n vote fún, there was sympathy vote for him. Then the second thing tí mo rí ni pé Edo State fúnra wọn gangan wọn ń ṣe APC state lọ títí bẹ́ẹ̀ yẹn. Ó wà lára nǹkan tí àwọn èèyàn tó ń comment, àwọn political commentators and analysts tí wọ́n ò wò, because tẹ bá wò ó ń sìn ẹ́ rí pé nínú senators mẹ́ta tó wá láti Edo State ń sìn, méjì wá láti PDP, ẹyọ kan wá láti APC.
ní presidential election tó ń ṣe last APC PDP ní more votes than APC if I'm right. Then nínú àwọn members House of Reps PDP ní more members than APC. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ Edo State is not a predominant kì í ṣe state tó jẹ́ pé APC gangan bá a ṣe lè sọ pé ní South West yìí ń sìn pé irú Ondo State, Ekiti State, Lagos State and some other state pé APC ló ń rè níbẹ̀. A lè sọ yẹn nípa Edo State because PDP is also popular in Edo State. So before the election nǹkan táwọn èèyàn ń wò ni pé there is a balance 50-50 chances ní both parties ní láti win. Okay. And the third factor ní issue zoning of the governorship seat. Governor Obaseki àti Pastor Eze Iyamu, they are from the same senatorial district, which is the South Senatorial District. That's the Benin area. Àwọn Ẹ̀sán land, that is Ẹ̀sán land, that is the Ishan area. Àwọn yẹn ti wò pé tó bá ti kúrò ní area Benin ọ̀dọ̀ wọn ló yẹ kó wá. So àwọn yẹn kẹ̀dẹ̀rẹ́ they are predominantly PDP. Wọ́n dẹ̀ wò pé tó ń bá vote fún Obaseki and in another 4 years power máa shift wá sọ́dọ̀ wọn, but tó ń bá vote fún Eze Iyamu they will have to wait for wọn máa ní láti tún dúró for another 8 years kí power tó rotate wá sọ́dọ̀ wọn, because zoning náà fi kíní yẹn ṣiṣẹ́ mọ̀ pé nígbà tí Oshiomhole kúrò ń bẹ̀ comrade Oshiomhole Edo North ló ti wá, so ṣe dẹ̀ mọ̀ pé 3 senatorial district ló wà ní Edo State, Edo Central, Edo South and Edo North. Edo North ní comrade Oshiomhole ti wá òun dẹ̀ ti ṣe 8 years. The incumbent governor nsìn tó ṣe win nsìn is from Edo South, which is the Benin area. Then àwọn Ẹ̀sán land àwọn yẹn ní Edo Central. So àwọn yẹn náà expect nsìn pé kí power rotate wá sọ́dọ̀ wọn in another 4 years. Ṣùgbọ́n tí ká ní APC ló ń win ni then ó mean pé wọ́n máa ní láti dúró for another 8 years. So àwọn yẹn prefer kan di gbogbo ìbò wọn fún PDP kí PDP lè wọlé kí power lè shift wá sọ́dọ̀ wọn in another 4 years. So these are then the last factor tí mo fẹ́ sọ is the problem tó wà láàrin APC gangan tó jẹ́ pé wọ́n put house wọn in order. Ìjà tó ń bára wọn jà almost in all the states in Nigeria. Nǹkan tó ṣẹlẹ̀ sí PDP before the 2015 election ló ń ṣẹlẹ̀ ní APC nsìn tó jẹ́ pé internal fighting wà káàkiri in almost all the states. Ìgbà tí wọ́n dẹ̀ ti ṣe election yẹn wọ́n ti ṣe primaries tí Eze Iyamu ti wọlé, èmi ò rí kankan nú àwọn tó ń contest pẹ̀lú ẹ̀ tó ń jáde tó ń wá campaign fún wọn tó ń wá sórí television, but ẹ bá wo PDP àwọn tó campaign àwọn tó ń fẹ́ contest àwọn tó bá ṣe kì í bá nínú PDP tó ń fẹ́ contest pẹ̀lú ẹ̀ mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o bóyá ó fún wọn lówó àbí kò fún wọn lówó bí àwọn èèyàn ṣe ń sọ I don't know, nǹkan tójú èèyàn ò bá rí èèyàn gbọ́dọ̀ máa sọ, but gbogbo wọn náà wá sórí television tí wọ́n wá campaign fún Obaseki, so wọ́n put house wọn in order, wọ́n you are united bí àwọn olóyìnbó dẹ̀ ṣe máa ń sọ pé united we stand divided we fall. So wọ́n ní tí ògiri ò bá lanu aláǹgbá ò lè ráyè wọbẹ̀. Bẹ́ẹ̀ni. So ògiri APC lanu ni aláǹgbá dẹ̀ kó wọbẹ̀. ẹ ṣe rí àwọn èèyàn wa generally tí wọ́n bá ti lè analyse nǹkan properly I think it's a lazy way of thinking. Ó dàbí àwọn tó ń blame Tinubu ń sìn ni pé Tinubu àti Oshiomhole ló jẹ́ kí APC lose. Kò sí nǹkan tí Tinubu aṣíwájú Bọ́lá Tinubu ṣe lójú ti tèmi because ó make recording kan special announcement ó support candidate party ẹ̀ ni. Àwọn èèyàn dẹ̀ sọ pé kò yẹ kó wá láti Èkó kó wá dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Edo, but wọ́n sọ pé kò yẹ kí Wike wá láti Rivers kó wá dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Edo. Wọ́n sọ pé kò yẹ kí Tambuwa wá láti Sokoto kó wá dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Edo. Àwọn ọ̀dà Ṣèyí Mákindé tó kúrò ní Ọ̀yọ́ state tó lọ bẹ̀ wọ́n sọ pé kò yẹ kó wá síbẹ̀. So kí ni aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe? Kò sí nǹkan tó ṣe ju pé òun náà sọ̀rọ̀ láti support candidate party ẹ̀. Bó ṣe mọ̀ pé
success ní many ó ní many fathers orphan ní failure. Ká ní APC win ní àwọn tó ń bú aṣíwájú àti Ọ̀ṣọ́mọlẹ̀ lẹ́ni wọ́n tún máa gbé òṣùbà fún wọn ni pé wọ́n kúṣẹ́ bọ̀ṣẹ́ mọ̀ pé ẹni tó bá ti fail ọ̀rọ̀ bẹ́ẹ̀ oríṣiríṣi ọ̀rọ̀ náà máa sọ sí. So Ọ̀ṣọ́mọlẹ̀ tí gbogbo wọn ń bú lẹ́ni nísìnyí báyìí at least nígbà tó ń ṣe 2019 election ó deliver àwọn state kan fún APC like Imo State like Ogun State. Tẹ́ bá rántí pé gọ́vnà Ìbíkúnlé Amósù tó kúrò ń bẹ̀ kò support ó gbé candidate míì dìde tó contest pẹ̀lú Dàpọ̀ Abíọ́dún. bẹ́ẹ̀ ni But Ọ̀ṣọ́mọlẹ̀ wà lára àwọn tó support Abíọ́dún tó fi win. The same thing ní Imo State Hope Uzodinma. Okorocha gbé ọkọ ọmọ ẹ̀ dìde ń bẹ̀ tí èmi fi pé kò tọ́nà. But Ọ̀ṣọ́mọlẹ̀ tí gbogbo wọn búlé ní òun ló support gọ́vnà tó wà ń bẹ̀ tó fi wọlé. ìyẹn Abọ́sẹ̀kẹ̀ But àwọn tó ń bú but àwọn èèyàn tó ń bú Ọ̀ṣọ́mọlẹ̀ lẹ́ni wọ́n gbàgbé pé kò síyàn tó wà 100% perfect. Àwọn gan tó ń bú àwọn fúnra wọn ò wà perfect. Ẹlòmíì inú wọn kò lè rule inú ilé ẹ̀. Ṣùgbọ́n ó convenient fáwọn èèyàn láti máa débi tó máa rule state. So ó convenient fún àwọn èèyàn láti máa criticize. But most of the people criticizing they have never done anything in their life in their lives tó jẹ́ pé wọ́n lè point sí báyìí pé nǹkan táwọn ṣe tó wà successful lélẹ́yìí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé téèyàn bá ti join politics oríṣiríṣi ìwọ̀sí ló máa ń bá. bẹ́ẹ̀ ni ní gbogbo ẹ̀ lọ ẹ jẹ́ ká wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Ìyámù gbogbo fún rẹ̀ tẹ́ bá rántí pé PDP ní nígbà kan àbí. Bẹ́ẹ̀ ni olóòtú. tó bá padà sí APC kí lẹ rò pé ó rí ibì kan ò tẹ́ lọ́rùn tó ti bọ́ sí kejì. Nǹkan tèmi rí sí ni pé first and foremost nation Nigerian politicians nìyẹn wọn ò ní tìjú. Ìṣe Ìyámù nìkan wọn ò ní tìjú an average Nigerian politician ò ní tìjú. Wọ́n lè ṣe ẹ wo deputy governor Ondo State nsìn tó fẹ́ contest mo sorry pé mo tọrọ gáfárà pé mo digress ó ti ṣe pátì mẹ́ta láàrin oṣù méjì. láàrin oṣù méjì. just torí pé ó ṣàfẹ́ contest ó kúrò ní APC ó lọ sí PDP nígbà tó dẹ̀ lose ticket tó dẹ̀ sọ pé tóun bá tiẹ̀ lose òun máa dúró sí PDP torí òun ti débi ìsinmi. Bọ̀ ńgbà ọ̀sẹ̀ mẹ́fà péré ló lò ní PDP tó fi tún lọ sí Zenith Labour Party. So nation Nigerian politicians ní tán bá ti ń wá platform tán máa fi contest. Then nǹkan tó wá ṣẹlẹ̀ ní Ìyámù ni pé APC ACN gangan ló wà tẹ́lẹ̀ tó di APC. He was òun ni national vice chairman ACN ní South. Then nígbà tí wọ́n di APC he was still the òun tún ni national vice chairman APC ní South. Òun dẹ̀ ni director general campaign organization Adams Oshiomhole ní second term Oshiomhole ńgbà election. But ohun tó mú òun fúnra ẹ̀ lọ sí PDP ni pé ọ̀rọ̀ gọ́vnà Obaseki ló jẹ́ kó kúrò ní APC tó lọ PDP because ó ti respect pé òun máa succeed Oshiomhole wá lọ support Obaseki. So nǹkan tó jẹ́ kí Pastor Eze Ìyámù kúrò ní APC lọ sí PDP nìyẹn. So ńgbà tí ayé dẹ̀ tó wá sílẹ̀ tó ti wá rí pé aáwọ̀ ti wà láàrin Oshiomhole àti gọ́vnà Obaseki ó rí yẹn as opportunity láti padà sí APC pé kóun kúkú wá contest kóun padà wálé. Ṣe mọ̀ pé politician àwọn aláwọn padà wálé bọ́ǹtẹ̀ tó máa kúrò ń bẹ̀ lọ́la. Ṣùgbọ́n à ń gbọ́ awuyewuye nísìnyí pé Eze Ìyámù fẹ́ lọ sí court kí lẹ rò kó lè bá bọ̀ láti bẹ̀. Nǹkan tí àwọn èèyàn ń sọ ń sìn ni pé èmi as a person mi ò ní advice ẹ̀ kó lọ sí court because ó difficult election petition máa ń difficult láti prove
ní court ṣùgbọ́n nǹkan tèmi gbọ́ tí àwọn èèyàn ń sọ sí ni pé the only reason tí mo fi lérò pé ó lè ṣe àṣeyọrí ní court ni pé tí ọ̀rọ̀ is going to be technical issue ni because àwọn kan argue wọ́n sọ pé okay bóyá Obaseki ti contest ó ti bẹ̀rẹ̀ contest primaries APC ó ti bẹ̀rẹ̀ participation ní primaries ṣé ẹ dẹ̀ mọ̀ pé ní Supreme Court ti sọ pé èèyàn kan ò gbọdọ̀ ṣe primary ní party méjì or parties méjì ẹni tó bá ti ṣe Uche Nwosu tó contest primaries ní tó gbé APC lọ sí court ní Imo State ara ìdí tí ó fi lose ní Supreme Court ní pé Supreme Court sọ pé ó ti kọ́kọ́ participate ní APC primary kó tó wá lọ sí alliance Action Alliance tó ń pè ní AA tó ti wá contest so Supreme Court sọ pé o ò lè contest primaries ní parties méjì so tó bá jẹ́ pé tí Supreme Court bá hold the position yẹn tí àwọn agbẹjọ́rò Ize Iyamu tán bá advice ẹ̀ dáadáa tó bá jẹ́ pé lóòótọ́ ni ó depend ojú tí Supreme Court bá fi wò ó tó bá jẹ́ pé ṣe mọ̀ pé ó fẹ́ contest primaries wọ́n disqualify ẹ̀ but ó ti gba form ó ti sanwó form so àwọn kan sọ pé ó ti bẹ̀rẹ̀ process yẹn tó ti gba form but èmi ò wá mọ̀ bóyá ìyẹn wà enough but tó bá yẹ pé Supreme Court wò pé ó ti bẹ̀rẹ̀ process yẹn pé ó wà enough then Ize Iyamu lè rí opportunity but tí Supreme Court bá sọ pé no kò participate tí Supreme Court bá sọ pé no kò participate ní primaries APC nítorí wọ́n disqualify ẹ̀ then èmi ò ní advice pé kí Ize Iyamu lọ sí court because time tí àwọn politicians ń lò ń court then àwọn gan ti corrupt judiciary ní Nàìjíríà because ó yẹ kí wọ́n ṣe election ẹni tó bá win kó kó àwọn yòókù mọ́ra ẹni tó bá dẹ̀ lose kó fọwọ́ wọ́nú kó tún dúró fún ọdún mẹ́rin míì. olóyìnbó máa ń sọ pé the problem is not in never falling but in rising up every time you fall. Ọ̀dà kí ni ẹ rò pé APC wa lè ṣe ní ọjọ́ iwájú láti rí i pé bóyá wọ́n dádé olúborí ní ìgbà míì tó wá jẹ́ pé bóyá APC kò rí ọwọ́ mú ní court. nǹkan tán lè ṣe náà ni pé kán lọ máa gbéradì fún another 4 years nítorí pé constitution wa ti provide pé ọdún mẹ́rin náà máa dìbò gómìnà ní state then kán kó ara wọn mọ́ra kán wà united kán yé bára wọn jà ìjà tó ń jà wà lára nǹkan tó ń fi lose Rivers State tó ń fi lose Zamfara State tó ń fi lose Bauchi State in fact tó ń fi lose Ọ̀yọ́ State most of the states tó ń lose ní 2019 election torí pé wọn ò kóra wọn mọ́ra wọn ń jà kò sí state tí APC ò ti níjà ààrẹ orílẹ̀-èdè tó dẹ̀ jẹ́ olórí APC tó yẹ kó dá sí mi ò rò kó ń dá sí bó ṣe yẹ kó dá sí so APC fún wọn láti win wọn láti kóra wọn mọ́ra kán máa sọ̀rọ̀ pẹ̀lú ohùn kan they should speak with one voice. Barrister Olúmídé Àtìbà political competitor ni wọ́n láti orílẹ̀-èdè Nàìjíríà àwọn láti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu láti bí ìṣẹ́jú bíi mélòó kan sí ìsìn èmi dúpẹ́ lọ́wọ́ yín o bàbá pé a pè yín ẹ dá wa lóhùn lórí ètò Ọmọ Oòduà kí n tó di pé mo lọ pátápátá mo fẹ́ kí ẹ fi àkókò kékeré yìí kẹ́ fi dágbére fún àwọn tó ń wò wá. ẹ ṣé olóòtú mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti all over the world
láti Nàìjíríà, láti orílẹ̀-èdè UK, láti Amẹ́ríkà, láti Canada, torí mo mọ̀ pé ní gbogbo àgbáyé náà ti ń wo ètò ọmọ Oòduà. Mo dẹ̀ pàrọwà pé kẹ́ ẹ túbọ̀ máa wo ètò ọmọ Oòduà. ẹ ṣé mo dúpẹ́ lọ́yìn púpọ̀ àìpẹ́ fún wa máa rí yín bá bí àṣà wọn ní àwọn ọmọ ilẹ̀ káàrọ̀-o-jíire wọn á dẹ̀ máa rí yín bá. tó ẹ ṣé olóòtú. ó níyàn ṣe ọlọ́kà ṣe àwa tí a jókòó tí a farabalẹ̀ tá a fi jẹ oúnjẹ náà àwọn náà mo kan sára sí gbogbo wa. ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run mo rò pé a máa pe Barrister again láti bá wa dá sí ọ̀rọ̀ ti Ondo State. ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹsì ẹ máa wo ètò ní òrèkóòrè. tó ẹ mọ̀ wípé tí ẹ bá ní nǹkan kan láti gbé sórí afẹ́fẹ́ ẹ gbọ́ wa láago ẹ máa rí àdírẹ́sì wa lórí ẹ̀rọ ìwòran yín. ìpolówó ọjà yín ó ṣe kókó ẹ jẹ́ á máa polówó ọjà yín lóòrèkóòrè. ẹ ṣé púpọ̀ káfíńrẹ́ pàdé o ó dàbọ̀.